Ìkìrun ní í ṣe lé o, ìkìrun àgùnbẹ́ onílẹ̀ òbí o, ìrẹ̀lẹ̀ ní mo kò ní sà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìrẹ̀lẹ̀ ti mú kírun ròkun o, bá mi ìrẹ̀lẹ̀ ti mú kírun rọ̀ṣà, ìrẹ̀lẹ̀ ti mú kírun dùn gbọ́ngbọ́n. Ọ̀yá ṣetán wọlé nílé ra, Ọbalúfọ̀ ṣetán wọlé ẹlẹ́rìn, ìgbà tí Ṣàngó ṣetán wọlé ní Kòso, ìrẹ̀lẹ̀ ló ṣetán tó wọlé ní kírun nílé àgùnbẹ́ onílẹ̀ òbí. Ọmọ onílẹ̀ ẹ̀kọ́lá ọmọ onígbó àtàrẹ, ilé ọmọ ẹrú èdè èrè ìwọ̀fà bàbá rẹ̀ ò gbọ́dọ̀ dò tó ń pòrò. Ìbílẹ̀ àgùnbẹ́ lágbọ̀fà lórí ọmọ tẹ́nígbọ́lá onígbó àtàrẹ. Tógúnràlú ní ọ̀wọ́ ọmọ Arìnlọ́fìn, Tógúnràlú ọmọ Tógun bọ̀ wá bọ̀ ṣá. Tẹ́nígbọ́lá ọmọ Akin ọ̀run, Akin nílé Akin lójú ogun. Ibi akírun sí là ń pè lákírun, ibi tá a ti run sí là ń pè lákírun, ibi ìkìbárun sí là ń pè ní kírun nílé àgùnbẹ́ ọmọ onílẹ̀ òbí. Ilé ọmọ agúnyán poro ọmọ bíṣu bá jiná tán máa rán mú bọnu. Ọmọ Akin ọ̀run fòdófòdó, bàbá rẹ̀ ní fòdófòdó fòyàrá fòkànga. Táńpágùn bí òdòdó nílé bàbá rẹ̀, ẹbí wọn pé ta ló lò ṣeré, ta ló lò sókè omi táyà bá ń pọn mú nílé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ agúnyán poro bíṣu bá jiná máa rán mú bọnu. Tógúnràlú ọmọ Arìnlọ́fìn. Ìwọ́n bá níta ní kọrin wì látẹ̀ẹ̀kan wí fún ọ̀pádé ọ̀la kékaka. Àyà wọn lédè mọ̀ pọ̀ àrógun, èmi lọ́mọwé akéwì tí wọ́n ń wí, èmi lọ́mọwé akéwì tí wọ́n ń sọ Adéọlá kékaka lójú ọlọ́rọ̀.